Ọlọ́bàtálá kì í mẹ́mu. Ta ló sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ? Tí n bá mẹ́mu, nǹkan tí ń ṣe àwọn ọ̀tá mi. Ẹ̀rí ojúlówó ẹmu. Wọ́n ṣe ẹ̀kọ́ ni kò tí ferment. Ó ṣe gbé wá lálẹ́ yìí. Kò tí ferment, kò tí. Bọ́lá kí ni fermentation? Kí ni English name fermentation yẹn náà? Kò tí. Ìyàm lílo. Ẹmu dùn. Ẹni tí ò mẹ́mu. Ẹni tí ò mẹ́mu tiẹ̀ ti bàjẹ́. Mo ti ṣèwé o. Ọbàtálá ń pa wine. Ẹ lọ ra ogún àǹbáyé Ọbàtálá ń pa. Ìyàtọ̀ wà láàrin ẹmu àti ògùrọ̀. Ògùrọ̀ máa ń kan lẹ́nu. Ẹmu ó máa ń dùn ní sí. Ẹ̀mí tí ò bá mẹ́mu, ẹ̀mí yẹpẹrẹ ni. Ọlọ́bàtálá tí ò bá mẹ́mu, nǹkan tí ń ṣe. Ẹmu rèé o, wọ́n ṣe ẹ̀kọ́ ni. So tó bá máa fi tọ́la sọ́túnla, àti tòró, àwa funfun bí òfurufú. Ẹni tí ò bá mẹ́mu, wọ́n ṣe báwa ṣe ń mẹ́mu lé. Ẹmu is good for you. When you drink palm wine,